sọ fún mi ni o. ẹjọ́ ń sọ láàrin ara yín náà ni. wọ́n máa fi ní ìṣẹ́jú méjì lọ. so ilé tí ó kà sọ lọ sọ́dọ̀ àwọn ṣẹ́fọ̀ wọ́n ní ìjọba wípé àwọn ìmọ̀ sọ wípé àwọn àìsùnà àwọn súnà gẹ́gẹ́ àwọn náà máa ń gbé bọ́ọ̀bù sí ara tí ó kàn kọ́ ní mọ́sálásí tó lọ pé rẹ̀ gbàù. ṣé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí rí báwọn súnà gẹ́gẹ́ náà máa ṣe ìṣesí látara tó sùn kúrò lẹ̀ àwọn náà sì rí wọ́n ní irun dára mi. alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ba'd. Gẹ́gẹ́ bí àwọn àlàyé tí a ti síwájú, èèyàn ní irùngbọ̀n àbí ṣòkòtò rẹ̀ ń fò àbí ó máa ń yan náfìlà gan, ó máa ń gbààwẹ̀ gan, ká má jẹ́ kí ó kó ìtànjẹ bá wa tá a fi sọ wípé sunni ni ẹni yẹn àbí sálàfì. àmọ́ àpèjúwe Zulkhuwaisira Tamimi àmúwá fún wa. Islamu sunna Nabi sallallahu alaihi wasallam ó tako kálá ń tako olórí gbangba ta kama ti sọ kí ni protest kama ti sọ wípé a mú ara wa kama ti sọ wípé a fẹ́ lọ bọ́ǹbù àwọn èèyàn kama ti sọ wípé a bọ́ǹbù àwọn èèyàn a tún bọ́ǹbù ara wa pọ̀ tó yẹ náà ló dé kí n kó gbogbo àwọn kìíní yìí ká kó papọ̀ àti àdírẹ́sì gbogbo ẹ̀ papọ̀ ní à ń bú olórí à ń protest à ń ṣe suicide bombing àbí àti ẹ̀ bọ́ǹbù àwọn èèyàn láì bọ́ǹbù ara wa mọ́ gbogbo ẹ̀ pátápátá kò kí ń ṣe ìlànà alùsùnà wal jamaa. àwọn tí kọ́kọ́ gbé ọ̀rọ̀ à ń bọ́ǹbù àwọn èèyàn jáde Said Qutb ló kọ́kọ́ sọ gbólóhùn yẹn. Ali Ashmawi nínú tírà rẹ̀ At-Tanzimu Sirri At-Tarikhu Sirri lil Ikhwan al-Muslimin ó sọ ń bẹ́ ìpè Said Qutb ní ó mọ̀ràn pé káwọn lọ bọ́ǹbù àwọn bridges káwọn lọ bọ́ǹbù ẹ̀wà káwọn lọ bọ́ǹbù àwọn abìkan wọ́n sọ pé bọ̀tà àwọn mùsùlùmí ní àwọn tí ó kú ń bẹ́ẹ̀ ó wá ní òkè ní ká tún wo nǹkan mi ta lè ṣe èmi kọ́ mo sọ Ali Ashmawi bíi secretary Said Qutb ló ṣe rí náà níbi ìjókòó tá a ṣe sẹ́yìn mo ní secretary Asambanna slip of tongue ni Said Qutb òun ni mo fẹ́ sọ Mahmoud Asaf òun ni secretary Asambanna òun náà kọ tírà kan tí ó pè ní ma al-imam al-shahid Hasan al-Banna. tírà yẹn mo download ẹ̀ síbí báyìí ni òun fi rin lẹ́ ń bẹ́ kọ́ọ̀dì Khazandar ìyẹn kọ́ọ̀dì tó dájọ́ wípé kán proscribe ẹgbẹ́ Ikhwan Muslimun àwọn náà pa ó kọ́ síbẹ̀ ó kọ́ sínú tírà rẹ̀ ìpè lára àwọn ọmọ àwọn ló pa Prime Minister Nakrashi ó tẹ́ ń sìn ó fi rin lẹ̀ ìpè lára àwọn ọmọ àwọn ló pa Abdulmajid Hamad Hassan lórúkọ ẹni tí ó pa kọ́ọ̀dì tó pa Nakrashi Prime Minister ọmọ yẹn ó ní ìgbà tí wọ́n bí ní 1927 wọ́n dẹ ẹgbẹ́ Ikhwan lẹ̀ ní 1928 ọmọ yìí láti 1946 ló ti join ní ẹgbẹ́ Ikhwan lásìn ló ti di pé wọ́n initiate ẹ̀ tí wọ́n fi sínú At-Tanzimu Sirri secret apparatus ọmọ yìí ló padà ṣe bí wọ́n ṣe pa ẹni tó jẹ́ Prime Minister so tí wọ́n máa tàbá wádìí lọ ta wádìí bọ̀ ọ̀rọ̀ ká máa láǹṣẹ́ sọ́dọ̀ bọ́m̀bì fi pààyàn àbí ká là ń pààyàn lórúkọ ipò lórúkọ pé wọ́n dùn wá lẹ́tọ̀ wa àwọn Ikhwan náà bẹ̀rẹ̀ rẹ̀ àwọn Ikhwan náà bẹ̀rẹ̀ rẹ̀ ní tí mo ní mo fẹ́ kà fún wa lẹ́ẹ̀kan ọ̀rọ̀ Aymanu Zawahiri nínú tírà rẹ̀ ní Fursanu Tahta Rayati Nabi ó dìdí Said Qutb bẹ́ẹ̀ ni ipe iṣẹ́ rẹ̀ làwọn continue torí kò sẹ́ni tó máa ka àwọn tírà ta dárúkọ yẹn ní al-Mustalahatul Arba'ati ti Mawdudi ni àbí tírà àbí al-Khilafa wal-Mulk yẹn ni àbí tírà Said Qutb fi Dhilal al-Qur'an ni Ma'alim fi at-Tariq ni hatta al-Adala al-Ijtima'iyya
ẹ máa ra wọn líle tó pé táwọn ọ̀dọ́ bá ka tán ní bí kan lọ dànkanru ní ó ṣe rí. Aymanu Zawahiri asinawu ní igbákejì Usama bin Laden ó ti yé igbákejì Usama bin Laden asinlára àwọn èèyàn tán ta afárá pẹ̀lú Sayyid Qutb ni Sayyid Qutb ni tíra rẹ̀ ó bímọ púpọ̀ lára ẹ̀ ní Mustapha Shukri olórí àwọn jamaatul muslimin táwọn èèyàn ń pè ní jamaatu at-takfir wal hijra bákan náà Khalid Islambuli so lára àwọn tí ó ṣe yí pé ẹni tó pa kílórúkọ ẹ̀ Anwar Sadat ó tẹ̀sí gbogbo àwọn eléyìí ta'atharu bi afkar Sayyid Qutb náà mímí kọ́ mò ń sọ Qaradawi nínú tíra rẹ̀ awlawiyatul harakatul islamiyya nǹkan bí page 110 ó lè yàtọ̀ díẹ̀díẹ̀ ó dìpẹ́n lórí tọ́bọ̀ àtàmáṣe ó fi rinlẹ̀ wípé tekfiru tá à ń rí sìn àti gbogbo wàhálà yìí tíra Sayyid Qutb ló bí in fact wọ́n pè é gẹ́gẹ́ bí kan lára àwọn olórí wọn ṣe sọ ní Muhammad Habib mo wo video clip yẹn ní bí 1 hour plus ni ó ní wọ́n sọ fún Qaradawi pé òkè wá review fídílẹ̀ al-Qur'an Sayyid Qutb bá wà review ó ní tíra ló ń fẹ́ review tíra tó ṣe pé kí ni yarsha tekfiran ó ń pọ̀ tekfiru jáde ni òun ò lè tekfiru náà ni kápẹ́ àwọn èèyàn kèfèrí bi ghayri haqq so ipò ń pọ̀ jáde ni ó sọ wọn interview Qaradawi bákan náà ó tún kọ sínú tíra yìí naam àwọn tíra tí mo mú dání du'atun la qudat tíra ẹni tó jẹ́ murshidu ẹlẹ́kejì wọn Hasan Udaybi ó kọ tíra yìí láti lè fi ṣe rọ́dù fún Sayyid Qutb àti Maududi ni bí ṣahada àwọn tí wọ́n jẹ́ àwọn àgbà Ikhwan Muslimin ìgbà tó rí pé àwọn ọmọ ya wèrè tán táwọn ọmọ òṣè control mọ́ sóní láti kọ tíra yìí du'atun la qudat olùpèpè ní yóò ẹ̀ ń ṣàdájọ́ torí pé àwọn ọmọ yẹn kà fara àwùjọ lọ ni Ali Ashmawi ó fi sínú tíra rẹ̀ pé Sayyid Qutb ni ó ń bá àwọn èèyàn kírun jàmá gbogbo mọ́ṣáláṣí ó nígbà tó wọ́n bèè lọ rẹ̀ ní kò ń kírun júmọ́ náà pẹ̀lú wọn ni kí ló fẹ́ ó ní gbogbo wọn ti di kèfèrí ni náà mílẹ̀ ń bẹnu tíra rẹ̀ àyè tí ó lè gbà wá ní fídílẹ̀ al-Qur'an ó ṣàlàyé ẹ̀ síbẹ̀ tó ṣe bó ṣe pé àwọn mujtama'atu islamiyya ni tó pè wọ́n ní mujtama'at jahiliya tíra eléyìí tí mo mú dání photocopy ni as in more than 15 years omoti lọ́wọ́ adwa'un islamiyya ala aqidati Sayyid Qutb wa fikri Sheikh Rabi al-Madkhali àwọn náà ṣe ìgbà tán kọ tíra yìí àwọn mínú àwọn àfa tó ṣe pé wọ́n nífẹ̀ẹ́ Sayyid Qutb because ẹlòmí àgbára ta fún Sayyid Qutb torí pé wọ́n ti mẹ́wọ̀n wọ́n dẹ̀ padà áńgì ẹ̀tàn pa bó ti ẹ̀yẹ́ pé àwọn míì sọ yìí pé àìsàn tó mú un ló kúlé lórí nìyí inú àwọn èèyàn jẹ̀mọ́ náà ló ń sọ ó kò ń ṣe pé wọ́n áńgì ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí Farwatul Kharbawi lára àwọn jẹ̀mọ́ wọn náà ni òun ní àìsàn tó ṣe ló padà fi kú sínú ẹ̀wọ̀n kò ń ṣe pé wọ́n áńgì ẹ̀ balmuhim ni pé wọ́n gbà pọ́n áńgì ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn afáà ni wọ́n gbarata fún tó ṣe pé umu Sheikh bin Baz rahimahullahu ta'ala wọ́n ṣìpẹ̀ rẹ̀ ipe kan má pa nígbà ẹ̀ ṣùgbọ́n àwọn afáà yìí ni wọ́n ka wọ́n tíra yìí wọ́n ka fídílẹ̀ al-Qur'an wọ́n ka ma'alim fi tariq al-adalat al-ijtima'iyya wọ́n ka so wọ́n tírìtì ẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí àṣàgbọ̀dọ̀ pọ́n fẹ́ pa mùsùlùmí ní ká má ṣe kíni ká má ṣìpẹ̀ rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà mi dìfẹ́ndì àwọn mínú àwọn àfáà wọ́n pé Sheikh Rabi mutashaddid àtàrí nù àwọn àfáà bíi Sheikh Al-Albani rahimahullahu ta'ala wọ́n gbà pa àwọn làwọn kọ́ dictate pé Sayyid Qutb nínú tafsir suratul Hadid ó ń pèpè sí wahdatul adyan wahdatul wujud rada ìgbà tí ó ṣe kíní Sheikh Al-Albani rahimahullahu ta'ala wọ́n ní àwọn ìkwánu nígbà tán gbọ́ pé àwọn sọ̀rọ̀ yẹn wọ́n issue fatwa láàrin ara wọn ní Syria ìpè kan boycott ìjòkó Albani dépò gbogbo wọn wá sí ìjòkó wọn tí ẹ ń kí àwọn mọ́ ṣùgbọ́n pẹ̀lú gbogbo eléyìí náà Sheikh Albani ṣì wò pé wẹ́ ó ṣe mistake aláìmọ̀kan ni tabani ká dájọ́ pọ̀ fún pẹ̀lú nǹkan tó kọ àkàfàrà ẹ̀ ni ṣùgbọ́n mi ìkàfàrà rẹ̀ yàbí nǹkan tí wọ́n ń sọ fún Abdullahi Azam lára àwọn èèyàn tó súnmọ́ Sheikh Albani Ikhwani lòun náà ṣùgbọ́n mọ́ attend lecture Sheikh Albani gan ṣùgbọ́n tí mo fẹ́ lò ń gbélé o ni pé Sheikh Albani gan fún ní uzuru débi pé wọ́n ní Sheikh Rabi mu pé ṣì dá wa bí bó ṣe bá Sayyid Qutb lónìí
kí làwọn Ikhwanu ṣe ìgbà tán rí ọ̀rọ̀ yẹn wọ́n bẹ̀rẹ̀ sí spread yẹ káàkiri wọ́n spread yẹ audio yẹn ẹlòmínà tó ṣe tó péré ní Salafi àwọn náà ń bá wọn spread kìíní ẹ̀bẹ̀ fìtínà tó mọ́ ń bá wa ní kọ́lọ́mù bá kó ṣàánú wa ṣùgbọ́n àwọn tó ń sọ kìíní yìí tán spread yẹ Sheikh Rabi padà wá kọtíra kan tán pè ní Al-Awasim bima fi kutubi Sayyid Qutb al-Qawasim tíra yìí ni wọ́n wá kọ́ wá send the copy sí Sheikh Al-Albani rahimahullahu ta'ala Sheikh Al-Albani gbà tán ka tíra yẹn wọ́n ló clear wípé ẹni yìí ni wọ́n kọ́ síbi copy tán fún wọn ni ó ipò clear sí pé ẹni yìí ni kò mọ̀ kankan pa usulu Islam àti furu rẹ̀ ni wọ́n kọ́ síbẹ̀ báyìí as in position gbogbo àwọn tó ń jẹ́ student Sheikh Al-Albani lónìí Ali Hassan ni mashhur ni òun ni pé akhiru kalam Sheikh Al-Albani fi Sayyid Qutb òun ni pé kó mọ̀ nípa Islam èyí tó ń sọ tẹ́lẹ̀ yẹn ni gbogbo ẹni tó bá ń spread yẹn ni àwọn tí ó mọ̀ promote yẹ àwọn náà làwọn Ikhwan Muslimun tó mọ̀ yẹ pé Sheikh Al-Albani máa ń criticize wọn tó ní bákan náà tíra ti mú dání yìí ni òun ni fikru Sayyid Qutb bayna ra'yayn tíra yìí Sheikh Saad al-Husayyin lára àwọn afa Saudi ni ìgbà tí Sheikh Bakr Abu Zayd tí wọ́n defend the Sayyid Qutb gẹ́gẹ́ bí àwọn afa mi ní ó ṣe defend yẹ ìgbà tí Sheikh Rabi kọ tíra wọn yìí ni Adwa Islamiyya yìí wọ́n send copy kan sí wọn ipe káwọn náà mú ìmọ̀ràn wá ṣùgbọ́n inú tí wọ́n ò dùn sí kíní yìí ipe ẹ mọ̀ tẹ̀rù nǹkan báyìí jáde wọ́n wá kọ mùkọ́dímà ẹni wọ́n wá ní tàrà dùn pé ṣé káwọn send ẹ̀ sí Sheikh Rabi àbí káwọn máa send ẹ̀ according to the Sheikh Bakr Abu Zayd fúnra wọn sọ later ọwọ́ àwọn Ikhwani kan padà tẹ̀ nínú àwọn tó close mọ́ wọn wọ́n dẹ̀ lọ tẹ̀ tíra yẹn jáde wọ́n lọ tẹ̀ kíní tí bàbá yẹn kọjá láì tí bàbá yẹn ò mọ̀ bàtí Sheikh Rabi wá rí kíní yẹn takpọ́n publish yẹn síta Sheikh Rabi wá kọlu wọn pé àwọn gbọ́ báyìí táwọn rí ká ní àwọn wá ní wallahi àwọn ò mọ̀ bí kíní yẹn ṣe jáde àwọn fẹ́ send ẹ̀ sí observation tàwọn nípa nǹkan tí kí la fẹ́ lò wọ́n ní wọ́n ti ṣe tàdílù àwọn kankan bẹ́ẹ̀ torí láìpẹ́ yìí ara àwọn kan tó ń gbé kíní ẹ̀ wọ́n ti lọ translate ẹ̀ sí English wọ́n spread ẹ̀ lórí Facebook ní ipe kíní Sheikh Bakr Abu Zayd wọ́n disagree pẹ̀lú Sheikh Rabi lórí ọ̀rọ̀ Sayyid Qutb ṣùgbọ́n Sheikh Rabi ìgbà tí wọ́n kọ àwọn kẹtàn kọ ẹni tó study tíra Sayyid Qutb dáadáa ni wa man alima hujjatun ala man lam ya'lam àwọn mọ̀ ní ti Sheikh Bakr Abu Zayd mọ̀ ni wọ́n sọ mọ́ mufti Saudi táwọn ń bẹ̀ nísìn wọ́n defend Sayyid Qutb láwọn àsìkò wa kan ipa àwọn tó ń takọ àwọn tí wọ́n gbọ́ kíní rẹ̀ yí dáadáa ni bọ́ẹ̀ ńgbà tí wọ́n padà ka àwọn kíní yìí fún wọn ní irú ìtí mo kàyáde wọ́n ní ẹnìyẹn ni wọ́n gbọ́dọ̀ mọ́ lísìsì ipe oníbídí àparakú lẹ́ni yìí tó ráwọn afá lè mọ́ nǹkan mi gbà mí afá yìí Saad Hussein àwọn akọ tíra yìí láti lè compare ọ̀rọ̀ Sheikh Bakr Abu Zayd àti ọ̀rọ̀ Sheikh Rabi àwọn amú àwọn evidences wa ìgbẹ̀yìn ní ti Sheikh Rabi dólé lórí àwọn náà dólé lórí so kò wá far-fetched anybody ń lè wọ ẹni tó bá ní fídíò lálùkùránì lé ní kó lọ mú kó ṣì kó ka Suratul Hadid àti gbogbo nǹkan tán nínú mùlá azọ́tì kókò owó gbé àwọn èèyàn parọ́ mọ́ Sayyid Qutb ni táwọn tọ́jọ́ ọ̀tá rẹ̀ bá ń parọ́ mọ́ ṣé kò dọ̀ yóò mọ̀ parọ́ mọ́ ṣé Abul Hasan Ali Nadwi tó kọ tíra tó fi ṣọ́rọ́ dù fún Mawdudi àti Sayyid Qutb ni ó kọ tíra kan tó pè ní at-Tafsir Siyasi lil Islam fi kitabat al-Ustaz Abil Ala al-Mawdudi wa Shaykh Sayyid Qutb tíra yìí àyìn àsìnkátẹ́lẹ̀ dánlódù ni ó fi ń ṣe rọ́dù fún àwọn méjèèjì ṣáyẹn náà tún parọ́ mọ́ Jasim Sultan olórí àwọn Ikhwanu ní Kuwaiti kó tó di pọ́n tú ní Qatar kó tó di pọ́n túká òun náà condemn Sayyid Qutb àmọ́ iye àwọn tó condemn ẹ̀ ní so kò ń ṣe pé eléyìí tá à ń sọ àfi parọ́ mọ́ kéèyàn kan sọ pé Salafi lẹni tí ó ń ṣe suicide bombing abadan ẹni tẹ́ báyìí tó bá ń ṣe suicide bombing ní tó lòun ní àkídà tó dá kọta asara bi afkar Sayyid Qutb wa bil ala al-Mawdudi so tó yẹ la fi gbọ́dọ̀ máa takò kíní yẹn ní sọ́dọ̀ tí wọ́n ní da nǹkan tí yóò sí lára wa wọ́n ní da pọ̀ so kọ́lọ́mọba subhanahu wa ta'ala kí o ṣàánú wallahu a'lam. pọ̀ Salafiya àti Kutubiya Salafiya Kutubiya kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ju kí ni Sururiya lọ Salafiya plus Kutubiya. Okay. Sayyid Qutb ni tọ́mátì ẹ bá ti gbọ́ Kutubiya wọ́n sọ̀rọ̀ nípa Sayyid Qutb ni ẹ that is ìròrí rẹ̀ Salafiya àti Kutubiya bí a ká tó lọ síwájú kí ló ń pè ní Kutubiya ta ló lè ṣàlàyé fún wa kí ló ń pè ní Kutubiya. Náà kí ni afkaru Sayyid Qutb
náà mi du agbára ká du agbára ká la fẹ́ ṣe kí ni a fẹ́ establish islamic government tó bá ti ń gbọ́ tí yẹn kan emphasize hakimiya àwọn nìyẹn ó ti gbọ́ tawhidu hakimiya ẹni tó bá ti ń emphasize yẹn ní àsìn ìròrí set kúbdù ló wà lórí ẹ̀ ìròrí yẹn ní àsìn kásòpò òfin ọlọ́ni ká fi ṣèdájọ́ ìrọ́ ló ń pa ó bọ̀ tí wọ́n mọ̀ sọ nìyẹn kí ni ẹni ó múmú lẹ́mìí wọn ju kí wọ́n máa kọ̀ fún àwọn tí wọ́n ń bọ òòṣà kán máa bọ àwọn tán ń bọ sàárè àwọn tán ń pe nǹkan mi lẹ́yìn ọlọ́run wọ́n á sọ pé yẹn ṣírkù bùdáyì ni àwọn ṣírkù jọ̀hún ni à ń pe nǹkan mi èyí tá à ń bá jà ń sin ni ṣírkù kùsùr ẹbọ pálásì that is àwọn ọba tí wọ́n lo òfin ọlọ́run ṣùgbọ́n àṣírí wọn ti tú àwọn náà débẹ̀ ní wọ́n lo òfin ọlọ́run democracy náà lò ó túmọ̀ sí pé agbára gangan náà ń wá kò ń ṣe pé wọ́n fẹ́ lo òfin ọlọ́run sókè yẹn kan wá ní òun ní sàlàfí lòun dàn araki lòun àbí kutubi òun ní òun ṣí ẹ kí ni set kutbu ní sururi ni muhammad surur zenil abidin òun ló ní rúurò rí bẹ́ẹ̀ ẹ má jẹ́ agbátànjẹ tẹ́ bá ti rí yẹn kan tó emphasize ọ̀rọ̀ ìjọba jìnnà sí mọ́jọ́ kó bẹ́ẹ̀ ó lè tiẹ̀ lọ síbi antakolo republicly ó lè tiẹ̀ lọ síbi kẹ́ lọ ṣe protest ó lè tiẹ̀ lọ síbi kó wà armed ó lè tiẹ̀ lọ síbi suicide bombing lẹ́fi gbọ́ pé ọmọ skul kankan dé ni ó kàn ju báàgì ẹ lẹ̀ ó gba Maiduguri lọ kùtùbíyà ló ń ṣiṣẹ́ yẹn o so ẹ jẹ́ káwa kíáfù ká farabalẹ̀ so kò jẹ́ bí yẹn náà ṣe jẹ́ wallahu.